máa fi bàtà nínú jẹ́. Wọn ò fẹ́ kí n máa kọ àlelúyà. Bá ti kọ àlelúyà bẹ́ẹ̀ ni wọ́n máa bàjẹ́. Ìbànújẹ́ ló máa jẹ́ tiwọn gbogbo àwọn ọ̀tá. Nígbà àwọn ọ̀tá tiẹ̀ wọ́n ní láyọ̀. Wọ́n ṣe fẹ́ ká láyọ̀ wọn náà ní láyọ̀. Ṣùgbọ́n àwa àwọn máa láyọ̀. Mo ti rí ohun tí máa fi bàtà nínú jẹ́. Ṣé báyìí? Hallelujah tí kò fẹ́ gbọ́ mi jájọ́ kọ́. Mo ti rí ohun tí máa fi bàtà nínú jẹ́. Hallelujah tí kò fẹ́ gbọ́ mi. Ṣé báyìí? Hallelujah lókè mo dúpẹ́. Ìgbà tó mú mi dé. Hallelujah lókè nínú ewu. Hallelujah lókè máa wọ ọ̀tá lọ. Hallelujah lókè òkè. Hallelujah hallelujah ni wọ́n máa kọ́ lójoojúmọ́. Hallelujah sí Ọlọ́run. Jàjọ̀kọ́ orí hallelujah ni wọ́n bá wọn sọ̀rọ̀ kọ́. Hallelujah hallelujah májúmájú ni wọ́n máa kọ́ lójoojúmọ́. Hallelujah sí Ọlọ́run orí hallelujah ni wọ́n bá wọn sọ̀rọ̀ kọ́. Hallelujah tí wọ́n kí láyé lọ́gbẹ́ lọ́rùn. Hallelujah hallelujah ṣe báyìí. Hallelujah hallelujah tí wọ́n kí láyé lọ́gbẹ́ lọ́rùn. Èyí tó ilẹ̀ ṣe níjọba ọ̀run èmi ò bá wọn kí. Hallelujah hallelujah síbẹ̀. Hallelujah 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 everybody shout hallelujah sọ pé hallelujah hallelujah gbogbo ẹni àgbẹ̀ hallelujah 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 lórí wa hallelujah lórí wa hallelujah lórí wa ṣe wá hallelujah lórí wa hallelujah sílẹ̀ tó bá rí tó dá wá sí i hallelujah lórí wa hallelujah lórí wa rẹpẹtẹ rẹpẹtẹ ọlá Jésù rẹpẹtẹ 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 ọlá Jésù àwọn àjọlá Jésù rẹpẹtẹ àjọlá Jésù ọkùnrin jọlá Jésù obìnrin jọlá Jésù rẹpẹtẹ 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 ọlá Jésù rẹpẹtẹ falala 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 àwọn àjọlá Olúwa falala falala ọkùnrin jọlá Jésù falala falala obìnrin jọlá Olúwa falala falala falala. Àwọn áńgẹ́lì yìn Ọlọ́run èmi náà yìn ọ́ láyé wọ̀ ní gbaṣẹ́ mi ṣe ó ní tẹ́ ẹ bá pọ̀ láti lè máa gbé òkú dàbí náà èmi ò ní jẹ́ kán gbaṣẹ́ mi. Àwọn áńgẹ́lì yìn Ọlọ́run èmi náà yìn ọ́ láyé ṣe báyìí wọ́n kí ògo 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 wọ́n kí ọlá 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 wọ́n kí ẹyẹ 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 áńgẹ́lì jọ lókè èmi náà jọ nísàlẹ̀ èmi àájò áńgẹ́lì jọ lókè. Ijó ni mo fi yàwó tí ó bá wọlé ijó ni mo fi yàwó èmi mọ̀rẹ́ mo mọ̀rẹ́ tóyìn mọ̀rẹ́ Olúwa mo mọ̀rẹ́ rẹ̀ láyé mi mo mọ̀rẹ́ nílé mi mo mọ̀rẹ́ rẹ̀ níṣẹ́ mi mo mọ̀rẹ́. Hallelujah méje méje lọ́nà àjọrin méje ògo méje méje lọ́nà àjọrin méje Hosanna méje méje lọ́nà àjọrin méje ó kéré púpọ̀ fóore Olúwa ṣe láyé ìgbọ̀nkọ́. Hallelujah méje méje lọ́nà àjọrin méje ògo méje méje lọ́nà àjọrin méje Hosanna méje méje lọ́nà àjọrin méje kéré púpọ̀ fóore Olúwa ṣe láyé ìwé. Hallelujah mú kọ́ tó mú òní fi ṣe nígbà tó gbé ṣe wọlé. Hallelujah mú kọ́ tí lè ní ìjà mọ́kọ́ hallelujah mọ́kọ́ hallelujah ṣe wá mọ́kọ́ hallelujah mọ́kọ́ hallelujah. Orúkọ tó gbà mí làwọn tó múnú mi dùn tó parí lẹ́rìí ayọ̀ sọ pé aládé ìwúrà ni àbí máa yẹ ẹ̀rù àsọ̀rọ̀ máa tà sí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó bá ṣọ́ọ̀ṣì lára mi ó fún mi ní dísáínà aládé ìwúrà máa ṣe aládé ìwúrà ni àbí máa yẹ ẹ̀rù àsọ̀rọ̀ máa tà sí. Orúkọ Jésù lówó rí mi wú orúkọ Jésù lówó rí mi wú pariwo sókè orúkọ Jésù lówó rí mi wú orúkọ Jésù ló múnú mi dùn orúkọ Jésù ló máa yé mi dára orúkọ Jésù ló tún kù mí láyé
gbé ìjọ ẹ̀dá ẹ̀dá máa lẹ̀ kó omi jọjọ kí ló ṣe tí mo ní jọ́sẹ̀ orúkọ Jésù tó jó yín lọ orúkọ Jésù tó máa yé mi dára wọ́n ròyìn fún gbogbo àgbáyé orúkọ Jésù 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 ló mórí mi wú ṣe báyìí orúkọ Jésù ló múnú mi dùn àdékìlẹ̀ mi orúkọ Jésù ló mórí mi wú orúkọ Jésù ló múnú mi dùn ṣe báyìí ẹ wá wò ó já sọpẹ́ o ọ̀rọ̀ mi já sí mi gbogbo ayé ẹ wá wò ó já sọpẹ́ o ọ̀rọ̀ mi já sí mi àṣebáyé ni Jésù yìí dùn wá tó oyin ni àṣebáyé ni Jésù yìí dùn oyin ni oyin ni orúkọ Jésù oyin ni gbogbo ayé wa tọwọ́ sẹ́ oyin ni orúkọ Jésù oyin ni ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́ ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ ṣùgbọ́n oyin ni orúkọ Jésù bàbá fàyè mi dábìrà o bàbá fàyè mi dábìrà o ó fàyè mi dábìrà ó fàyè mi dábìrà ṣáà máa wò mí ẹ rárá wò mí hallelujah ìyanu máa ṣẹlẹ̀ ní ayé mi àti ẹ lónìí lórúkọ Jésù ọ̀rọ̀ wa máa dayọ̀ àmín.